country where no twilight shadows deepen. An ending day where night will never be. A city where no storm clouds ever gather. This is just what heaven means to me. What will it be when we get over yonder to join the throng upon the glassy sea? We'll greet our loved ones and crown Christ forever. This is just what heaven means to me. And when at last. Thank you.
Chiudo a tutto per me. Per il caso di non esistere, sì. A vostra parola, a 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 parola,
ojúlé ọlọ́run kò ní kúrò lára yín. Bẹ́ ṣe fi nǹkan ọ̀sọ́ yìí tẹ́fíta ìjọ ọlọ́run lọ́rẹ lórúkọ Jésù Kristì àwọn oníbíríbí ohun ọ̀ṣọ́ olúwa pèsè fẹ́ yìí náà. In the name of Jesus. Father, we thank you for the meat of this altar, this table and chair, which have been provided in remembrance of the life and good works of our dear Papa Sangokunle by the sons and daughters of Papa. You know them by their name, Father. Lord, reach out unto every one of them and bless them, support them, uphold them, and defend them in the name of Jesus. Our table at the Agai, and your small adobe, no look at the other, at the next level, next level. Ní orúkọ ti bàbá àti ní ti ọmọ àti ní ti ẹ̀mí mímọ́. Orúkọ Jésù jọ yìí. Òǹtàdékì ìjọ yìí kó ẹ̀mí sí. Òǹtàdékì ìdàgbàsókè nípa tẹ̀lé. Wọ́n ṣẹlẹ̀ nínú ìjọ yìí. Orúkọ Jésù olúwàfíìtà jọ yìí lọ́rọ̀ orúkọ Jésù. We pray for all of you. Àwọn tí ó ti ẹ̀ ti ṣe ṣùgbọ́n tó wọ́n ti rí léyìn tá a ṣe lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ ti sọ pé ìwọ náà láti ṣe ohun tó jọjú nínú ìjọ yìí yóò ṣe fún yìí ọ̀nà àṣà.
gbogbo ló ti ṣe ìdúkò wa láti ìran dé ìran. Ó sọ ẹni adé ìbàjẹ́, ó sì wí pé ẹ tún padà wá ẹ̀yin ọmọ ènìyàn. Kó wọn lọ bí irun pẹ̀lú inú iṣan obìnrin, wọ́n dàbí oorun ní kùtùkùtù, wọ́n dàbí koríko tó dàgbà sókè. Nítorí àwa di ègbé nípa ìbínú rẹ àti nípa ìbínú rẹ ara kò rọ̀ wá. Nítorí ọjọ́ àkọ́kọ́ yín kọlọ nínú ìbínú rẹ, àwa ń lọ ọjọ́ wa bí àlá tí à ń rọ. Ta ni ó mọ agbára ìbínú rẹ? Gẹ́gẹ́ bí ẹ̀rù rẹ, bẹ́ẹ̀ ni ìbínú rẹ. Olúwa, yóò ti pẹ́tò, yíò rẹ padà ní ti àwọn ọmọ ọ̀dọ̀ rẹ. Mú inú wa dùn bí iye ọjọ́ tí o ti pọ́n wa lójú àti iye ọdún tí àwa ti rí búburú. Ẹ jẹ́ ká jùmọ̀ sí ká ẹsẹ̀ tó kẹ́yìn papọ̀. Ìgbàgbọ́ torí náà ni àwọn ṣe ń sọ.
Padibo. He has sacked the Lord. He named the Lord. He served humanity. He loved the church of God. Everything within him, he mobilized to give life to the lifeless. And so what you are doing today, you are celebrating good life that you have having. Nothing to worry about. It's an apostle. But when I say, Yes.
Far and near. I'm going to go and wait.
Hallelujah. You think about us. Hello. Hello. This word is what? You don't have a permanent residency. Hello. When you go to America, maybe you can have green card and all the things that go with it. And you know, yes, you are a that citizen. Even that citizen. Why don't you be a American citizen? Because here on earth is perfection life. It is very clear. People are not here, not checking in, you by your context. Only Ogu, when you checking in, can you imagine if you go to Lagos and you see the ocean? If you look at sea, it does not have a beginning, it does not have an end. You can say, if Ogu, when you checking in, God was asked to reflect so that you can have an understanding of the scripture of the word of God. I don't know who you are yet. Maybe you are traditional teaching book. You are professor. You are medical doctor. You are a consultant. You are the Adelugas. And the Othedolas. Whatever status or certificates that you have, according to this passage, they will do what? They will be done. Hello? They will be done! Until I went to the end of the day, that people go to the extent of cheating and of killing. I want to say, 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 I want to say
for. Did not only assist them in the physical development of
this planet. To add value to humanity was a great concern to him. And he told me, I'm about to tell you what I want to share, you know, to share the principal, the vice principal, you know, like that. Looking after them and see to their education and to their future. I want to say here today that this papa that is here through his life, and that is God blessing me. He has touched many lives. He has impacted on many lives. And I know that God has already planted his righteousness unto him. Cannot say this just for the fun of it. How they care for me already? Is that Pope Paul, when you do as men, at Chagbarano, at Pope
ti tọ́ ju o ti gbá àwọn ẹ̀rẹ́ mi lọ́dọ̀ ọlọ́run méjì ni ló gba àwọn lọ. Because you are the eternal presence of God. I mean, what
stranded, when you are ushered into the presence of God, and you see God face to face, and you see the angels shouting, hallelujah, hallelujah, and everything is just going, and shall be finally happy. And the joy of bringing it to heaven starts to come in your heart. This is an ample opportunity to start again. This is an opportunity to begin again, a walk with God. Fún ìdè bá wà lára àwọn ẹ̀tàpè ní ènìyàn ọmọ ọlọ́run. Adúgbò lọ́wọ́ rẹ̀ lọ́rùn lójú àti mọ́rọ̀ rẹ̀ ti jáde. Àwọn ọmọ ìlọ ọ̀rọ̀ ẹ̀yìn kò ní jọ ìdúgbò ọmọ ọlọ́dọ̀ ìkẹyìn. Sọ fún yí, owó ọ̀tọ̀ ọmọ fún wa ṣe. Jésù, ìwọ ni ìpìlẹ̀ ṣẹ wa. Ìwọ ni ẹjọ́ ti wà ní àti ìwọ ṣe, ìwọ náà ni ìtàgbà ti sáyà. Adéwọ́ pé ìwọ ni ìbẹ̀rẹ̀ ìwọ. Báwo ni ìrìn àjẹ́ ìwọ àwọn ẹ̀ṣọ́ ìjẹ́ lórúkọ ti sábà àti ìjọba àti ìjọba.
very much. I got my devotion. This is I got your goal. Thank you very much. Àwọn àpòlẹ́gbọ́ àti ìdàgbàsókè ìjọ ìdí tó fẹ́ máa ṣe ẹni nígbà ìdílé Jerusalem tọ̀run ọ̀rẹ́lẹ̀ ìlú òní nípa wa tá a fẹ́ lọ sí Jerusalem tọ̀run. Ọ̀dọ́ àkúnyà lọ sí Jerusalem ọ̀tá yìí kò kí kò máa lọ sí tọ̀run. Ọ̀dà wa tá a fẹ́ lọ sí tọ̀run. Ẹ̀jẹ̀ náà kọ̀ ọ́ yẹn kí a ti kọ́ àwọn aṣọ àwọn olùwàsọ̀rọ̀ wa láti gba àpòwé tó wà fún ìdàgbàsókè. I'm going to go to the hospital. Pín ìdàgbàsókè ìjọ yìí lórúkọ Jésù ìgbẹ̀bà àtẹ́wọ̀ gbà á. Ìwọ ni ọlọ́run Kristo lórí gbogbo. A bẹ̀rẹ̀ ní orúkọ Jésù Kristì. Ìbùkún rẹ ẹkún máa pọ̀ sí ní ayé wa. Ibi gbogbo tí ayé wa ti yóò dàgbà sókè ní orúkọ Jésù olúwẹ̀ wa sókè. Gbogbo àwọn tó wà ní ìbànújẹ́ nínú
fún wọn ní ìgbàgbọ́ fún wọn kí ó lè rí ibùdó ìyàlẹ́ pẹ̀lú nínú ikú àti iyì nínú ayé ìdákẹ́kẹ́ yìí pẹ̀lú ìdádúró kí a lè tẹ̀síwájú ní ìrìn àjò wa ní ayé títí di ìgbà tí ó pè wá kí a sì gbìmọ̀ jẹ́ ọkàn pẹ̀lú gbogbo àwọn tó lọ síwájú wa ní orúkọ Jésù Kristì Olúwa wa. Jésù Kristì Olúwa wa, àwa ń fi arákùnrin wa bàbá wa ọ̀wọ́ Babátúndé Àkànbí ṣọ̀bọ kúlé ẹni tí ó di àtúndé nípa omi àti ẹ̀mí nínú bàtísì mímọ́ fífúnni kí ikú rẹ̀ lè rán wa létí ìṣẹ́gun rẹ lórí ikú kí a lè lo àkókò wa yìí láti sọ wá pé ọ̀dún nínú ìgbẹ́kẹ̀lé ìfẹ́ bàbá wa àti sí láti máa gbàdúrà pé kí a fún wa ní ìgbàgbọ́ láti tẹ̀lé ọ̀nà tí olùdásílẹ̀ fún wa ẹni tí ó wà tó jọba pẹ̀lú rẹ bàbá àti ẹ̀mí mọ́ láì ọlọ́run kan ayé àìnífẹ́ fún un. Olúwa ṣáájú gbogbo àwọn tó rìn ìrìnàjò dé ìlú yìí ní pàtàkì jùlọ àwọn tí wọ́n rin ìrìnàjò ọ̀nà jíjìn àti tòsí láti wá kẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn ẹbí olóògbé fún wọn ní ìrìnàjò àlàáfíà padà sí òkè wọn. Jọ̀wọ́ kúrò nínú gbogbo ewu àti ìdààmú ojú ọ̀nà yàwọ́ lẹ́nu nínú gbogbo ìgbésí ayé wọn délé bí wọ́n ti bẹ̀rẹ̀ nínú àánú rẹ tí wọ́n ti sìn fún jíjàgbà fún dídára rẹ kí wọ́n tó lè ní ìpara pẹ̀lú ìpinnu fún ọ̀pọ̀ àǹfààní tí ó wà fún ọ àti gbogbo àwọn tó ní ìbẹ̀rẹ̀ nínú rẹ níbi ọ̀hún pẹ̀lú rẹ àti àwọn ènìyàn rẹ mímọ́ ní ilé ayé ní orúkọ Jésù Kristì Olúwa wa. Kí ló wá kí ó pẹ̀lú mi? Praise the Lord. Pẹ̀lú ìjọba iṣẹ́ bàbá ṣe arákùnrin bàbá Túnde Àkànbí ṣọ̀bọ kúlẹ̀ nínú àkọsílẹ̀ tí bá ní ìsìnkọ àti tó sọ pé ìbára pé gbogbo ìrọ̀rùn yìí bí a lára ẹni tó ṣáájú bàbá lọ sí nàìjíríà yunifásitì pé nǹkan ní pọ́s ni òbí bí sẹ́kọ́ òkèrò yìí níbi tó àtẹ yunifásitì lápapọ̀ ọ̀pọ̀ ọdún yóò ní àìkan iye owó òkèrò yunifásitì gbáàdì yunifásitì pòfẹ́sọ̀ yunifásitì wọ́lẹ̀má ló ti wà àṣọ àlùfáà mi ó wà mí kọ́ tó kọ́lẹ̀ tàbá mi ó kọ́ tó kọ́ láti wá àwọn òkèrè ọ̀nà ní wípé àti mùsùlùmíò àti kìrìsìtẹ́nìò àwọn olórí ṣọ́ọ̀ṣì ọ̀dà tó wá má mi ṣòwò. Ẹni tó bá wà gbogbo àwọn ọ̀dọ́ náà wà gbogbo àwọn ọ̀dọ́ ní ṣọ́ọ̀ṣì kì í àwọn olóògbé bí amíjọ́ ti wá ìṣẹ̀lẹ̀ láti ṣe láti gbé sí ìgbẹ́ bẹ́ẹ̀ lọ àṣọ ní orúkọ bàbá ṣàǹgó kúlẹ̀ àlùfáà àṣọ pípọ̀ ṣe ti lò ẹ̀wọ̀ ìbíkó ìbí tí wọ́n ṣe àkọlé ọ̀dẹ̀ jẹ́ pé kí lò ní ṣọ́ káàtó ṣe ìpínlẹ̀ rárá ti rán wọn ọ̀dà kọ́lá ẹ̀kọ́ mi ni wọ́n ti fi lọ lọ́jọ́ orí ohun ti fi lọ Thank you.
Thank you.
Thank you.
ogun lele ni idile ikore ni idile kabiyesi ati ti baba ogun le eje ba mi gbe ga ore wa siwaju kabiyesi kabiyesi e ti ma ki wole ta e ma bo waju kabiyesi awon ni akobi baba ogun le so ka kabiyesi ikore idile baba Yeah.
ẹ̀kẹ́ gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, gbogbo tọ́lọ́run ti ṣe nípasẹ̀ bàbá Fàgbókúndé. Tẹ bá kú ẹ̀yìn tẹ rí òní mú bàbá wa fún yín. Ẹ mọ̀ lọ láti mú bá nínú igbá láti máa gbára pé nínú agbára. Bàbá ìtẹ́tẹ́ jókòó lé òní kúná ọmọ yín láti rí. Lórúkọ Jésù, àwọn ìlú mọ̀ nípa ọmọ yín. Ikú bàbá kò ní jẹ́ àkúfà nínú ìlú yìí. Onídé àkúfà nínú ẹbí yìí. Bàbá afẹ́yẹ Jésù Kristì adalé lórí. From the top of your head to the sole of your feet, that blood will always speak for you. Amen. By the reason of that blood, favor will be your portion. In the name of Jesus. Bàbá ẹ̀rí ṣàìsàn, ẹ̀rí ṣọ̀tọ̀, olúwa ọmọ nínú. Ẹ̀yin àti gbogbo ẹbí bàbá sàn gbogbo lé inú yín máa dùn lójoojúmọ́. Ayọ̀ náà máa tẹ́ ìpè yín. Tàlọ́rù sọ̀rọ̀ jù. His ever living presence in the name of Jesus. Ká yọ nípa tó lé yín o. Ojú máa máa rí ayọ̀. Etí máa máa gbọ́ ayọ̀. Ẹni máa máa sọ̀rọ̀ ayọ̀. Bẹ́ẹ̀ni láyé fún yín o. It is well with you. The children, it is well with you. Other family members, it is well with you. We appreciate you, Father, because you have answered our prayers. Unto God, we just mercy and protection will come with you. Amen. The Lord bless you. Happy sleep. The Lord bless you, all the children and family members. He will always be there for you. He will fight your battles for you. And great shall be your peace. Now and forevermore. Ẹjọ́ tó ní kákèsì tó lọ jù, wọ́n fẹ́ sọ ọ̀rọ̀ kan. Tó bá láti lé ẹyọ̀ kan, á jẹ́ méjì. Kábẹ́sì, tó bá tó. Praise the Lord. Sí, yóò dára fún wa ọ́. Gbogbo wa la máa gbẹ̀yìn àwọn arúgbó wa. Mo ní gbogbo wa la máa gbẹ̀yìn àwọn arúgbó wa. Bàbá dáhẹ́ at 91 years and 91 days. Ó lábẹ̀rẹ̀ púpọ̀. Mọ́tò kan tí wọ́n dẹ̀kùn láyé àtijọ́, ó ti di 91 ní nọ́mbà mọ́tò yẹn. Àwọn ìdìbò náà ṣe.
ye wa. Praise the Lord. Oye te mi duro bi ma soro pe baba da mo so ye lana. Ate ni yemu. Ni won ti bere si topi. In 1966 when he got married. And he told us a report that my mother is coming to I'm going to go to Baba, lock the door, and giving him all the cooperation that a wife should give a husband. Supporting him in all ways. Báwọn àwọn àyè bá ṣe survive. Báwọn àwọn àyè bá ṣe lọ sí school. In 1968, bá tí mo lọ school, àwọn òwe tí màmá lò ní UNC ni bàbá ṣàjọ èmi náà lò ní form 1 in 1968. Population health is unparalleled. That mama gave Baba. So salute mama. Mama is not yet there, and by the grace of God, she will live for a lot more years in Jesus Christ's name. Bobo Asheye in me, mama no be credit, a part of God Almighty. This project is only there, God be real for all you. We are the builders of the nation. By the grace of God, Baba built up to 30 people. I want to remember 1966. I want to move back in there. Encourage. Mama don't be. Mama will insist. In what time it will be?
Reverend Musa can bear me witness. Only 1 million, 30 man only, 30 man, only the one tire, floor, church. Praise the Lord. You don't want to know what I at the 78th, on the day to day, Mabu, tear, this and this. They were the eventually, only 1954. And one of the already IT, or no fire, and happy to confess I want me. Praise the Lord. Baba, IT, or no fire, no mama. Once you had, once you had one more, you want me, one in church, that the Kumba had a scholarship, £21 per year, between 1952 and 1955. Period of 4 years. IT, Odunfa, Ati, Baba, Andrew, Olatunji, Akiyemi, Mosele, Ninoji, at the state here. Similarly, at the 78, Odunle, Amu, Kupiti. But what passionate about the progress of this church and the things that this church have won for him in his life? Abani mama rudo ila kuku ili amu eni ma kuada bao ona eni ma kuada ba ada fuwa baba was passionate about growth and future development of Kuwa South and the land thousand ogo eka nipa ogo oyio ogo oyio Olorun ade ka le se aseyori o. A dupe lowo Olorun eyin da korin. Thank you. God bless you all. Baba ti fi apere re sile. A gboro ti pa do reyin. Brother, we continue to move forward and move forward. Sheri ile to wa ni eyin wa sonke ni abi. Yeah, that is time to see that deliver. That is it. And you know, to solve for me, Baba solve for me. In the end, is for our church. Signed, sealed, and delivered. That upstairs there. That upstairs there. Praise the Lord. Jerry, Baba to solve for me. Omufun ile that number of four flags 15 years in the life of our brother 15 years in the life of our brother don't participate ile omuti full touch praise the Lord omuti full touch we don't know whether they are put that in his will or not. I don't know because I've not seen his will. But the power of any common, including Mama, don't they buy you like it? Hello? For 7 years, I have spent over 7 million naira restructuring the house, removing it, receiving it, painting, and so on and so forth. And I do all those things because of what my father told me. They were beautiful, delay to come. Sit down. I'm asking you and I'm telling you to pay for as long as Mama is alive. For as long as Mama is alive. If you come back, leave it. If you go back, don't say you pay. Mama will have the right
but ẹ má mi kọ̀ rárá. There's no doubt. Was it not your best intention for grace? By the grace of God, I have built my own palace. By the grace of God, I have built my own hospital. Praise God. There's no doubt in my mind about the main building. I will continue to lose the shop that I did, but I will pay the houses. I will pay rent. Thank you.
bí ó tilẹ̀ kú síbẹ̀ ń fọ. Adúpẹ́ orí ọ̀fẹ́ jẹ́ fún bàbá wa láti gbé láyé. Adúpẹ́ fún ẹ̀kọ́ tá a kọ́ nínú ayé wọn. Adúpẹ́ fún àwọn àti ẹbí tó fi sílẹ̀. Adúpẹ́ torí pé wọ́n kú àbúrò. Olúwàbá ọpẹ́ wa, ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́ wa. A fi àwọn àti ẹbí lé lọ́wọ́ tó bá mi dì wọ́n. Akọ̀ lè ka yí, akọ̀ ọ̀tá lè ka yí. Bí ẹ bá ti ń kọlẹ̀ gbogbo yóò máa ṣílẹ̀ fún yín. Gbogbo ìyàwó ni yóò lọrí sí i. Lẹ́yìn ayẹyẹ yìí ẹ̀rù wọlé àìsàn. Lẹ́yìn ayẹyẹ yìí ẹ̀rù wọlé ẹjọ́. Àbábọ̀ tí lórí ká fi ṣe lẹ́yìn lórúkọ Jésù ní jẹ́ fìdí. Ó ní ẹni ó dára òun jẹ́ mi. Bàbá yóò máa bá mi lọ. Ó lọ lọ́wọ́ aláàbí yóò dìde fún ìrànlọ́wọ́ yín. Mo sọ tẹ́lẹ̀ sí fún ayé pé kẹ́ ẹ tó béèrè gbogbo ọ̀hún yóò dá mi lọ. Ní gbogbo ọ̀nà bàbá yóò máa jẹ ọlọ́run fún yín. Ní ìkẹyìn àfẹ́bọ̀ ìṣẹ̀lẹ̀ jẹ́ ní orúkọ Jésù Kristì Olúwa àti Ìbàdàwà. Ẹ ò ní fa ìṣòro wa, ẹ ò ní lọ bá pa, ẹ ò ní.
Jesu. Igbo wa ti ba ro ti baba. Olorun o ruro lowo ni o ma dide iro lowo fun yin. Olorun o lu se yo ma lu se fun yin. O wa se se no aye ni lori omo. E ni lu le mo. E ni le re ke o se o. Yo se dara fun yin. Gbogbo igba ti akoko jo ku je fe lo lori aye yi. Loruko Jesu baba o yo ma sha lo yin. Yo ma sha jo yin. Yo ma wa pelu yin. Yo ma ke yin. Yo se dara fun yin. Ogun ni fun ko lo wa. Jesu Oluwa wa. Lẹ́kan sí asúfin sínú ayé yìí. Olùkọ́ àlàáfíà lọ fi ta ẹnu rẹ̀. Látù yìí, ọmọ yá balẹ̀. Ẹ̀rù mọ bí kòrò ayé. Ẹ̀kọ́ tẹ́wọ̀n kò ní wọ́n yìí. Jídáde yìí rere àwọn já sí. Bu wọlé ní pẹ̀lú ìkòkò lájẹ́. Gbogbo ìdáwọlé ní ọmọ ìyọrí sí rere. Àwọn ọmọ àti ọmọ ọmọ yín lórúkọ Jésù bá máa ṣoríre sí. Ọ̀nà ṣí fún wọn. Wọn ò ní bẹ̀rẹ̀ lójú yín. Lórúkọ Jésù, ọmọ ọjọ́ alẹ́ yín yóò di ọ̀gànjọ́. In the name of Jesus. The Lord will renew your strength. He will keep you going. He will be your God. Now and forevermore. A person of the right hand man, Dr. M.A. Oluwarobi ati Mama Grace Oluwarobi Ebanike Adeleye. So, Papa, you are welcome, sir. Olorun ti ji gba fun yin ko ni po fun yin o. Ori ofe pa mama ko si lorukọ Jesu. Also, we have an amazing the right hand man, Dr. Ademole. He does not wish for the diagnosis. He has come. We pray for God's mercy for him in Jesus' name. Also, in our midst, the right Reverend Ojo. Is this a joke? The right Reverend Ojo, the African Bishop of Yewa Diocese, is in our midst. Baba, more anointing in Jesus' name. We have, I'm not able to mention all the advocates. We have eight advocates in the service, three canons, six priests, four evangelists and leaders. Please put your hands together for this fathers of God. Because of our time, I'm not able to mention the name one of our brothers. In our midst, we are welcoming the candidacy of Oluke Odo and Oluri. Of Okeodo. Kábíyèsí lórúkọ Jésù ẹ̀pẹ̀ fún wa. Ẹ ti fẹ́ yí bàbá yín ọmọ ilé agbẹ̀yẹ náà. Ìlú ìkọ̀dọ̀ kò ní tún lórí yọ. Ìbúdà tí wọ́n gbélé yín lọ́wọ́ gẹ́gẹ́ bí aláṣẹ ìdílé àti bàbá ṣàgbókun lè fi sílẹ̀. Lórúkọ Jésù fẹ́ràn náà kò ní mú fún yín láti gé ọ. Kábíyèsí yóò wẹ̀kọ̀. Láfínà Mís. Pásọ̀dé Ògùn Sọ̀yà, BBCC, Chairman CAC, Ìṣàbọ̀ Abẹ́òkúta. The Old Student Association Reverend Koyi Memorial Grammar School, Ìṣàbọ̀ Abẹ́òkúta. The Old Student Association Asante High School, Ejibo. I saw them yesterday at the meeting. They are still around. I pray for God's mercy to you, for you when you are coming back in the name of Jesus Christ. The Olokiodo in Council, Chiefs of Okeodo,
man, you are all welcome. Dr. Bade Akinriade, the Faculty of Law, Usu Abewi, you are welcome. Papa Amama Awuyoko, that is in-law from Ibadan, you are welcome. Mrs. Toju Uni from the Republic of South Africa, you are highly welcome. Honorable Kayode Tawar PLA, you are welcome. And thank God for an honor to use you for the glory of God in this sanctuary. It is well with you, sir. Dr. Oluwole, former MD, OOOZU, and the OOUTH, Chagamo, you are welcome. The Honorable Justice Adekunle from Abuja, we celebrate you, sir. Gloria, Baba's friend from Abuja, you are welcome. She told you, you are welcome. Members of Okeodo, G30, we celebrate you. We have in our midst, she visited the mountain, the Dasan Bishop of Iwa, the Dasan Order, the Dasan Order of Iwa Dasis, Mama, the man shanked to July, the Lord for this to every level. Chief Ashley, Chief Mrs. Atishola Amore, you are welcome, sir. And all people that God bless you, and we pray for the good mercy to you when you are coming back in the name of Jesus Christ. The choir from every South African church celebrates you. The choir from St. James African Church, thank you. Certainly, all the students, thank you. The leaders, we thank you. All eminent personalities, VIP, very, very VIP, we celebrate every one of you. The audience and all that contributed to the success of this service, we thank you. We thank you. The progressive ice cream product and progressive and no small reception. Thank you. God bless you.